àléyá fáánì gbogbo tí bá ń bẹ àléyá tí wọ́n gbé lórí heart tó dúró báyìí fáánì yóò tán. ìjọ kan ní òní sí mọ́. gbogbo àwọn nǹkan àwọn nǹkan tí kò lẹ́mìí àwọn náà níbi tìsí yẹn. àwọn náà níbi tìjú ò lẹ́mìí yẹn. bí òkúta bí irin àpáta ewé igi fani. gbogbo ẹ̀ ní ọ̀tọ̀. wọ́n fi dáná. gbogbo ètò àánú lẹ́lẹ́lẹ́lẹ́ yẹn tí àwọn tó máa ń dígì lẹ̀ wọn ò tí ì wúlẹ̀ kan ni tá bá wúlẹ̀ kan wá fọ́. ẹja ńlá tó tó di ilé yìí. tí ń yọ nínú aladalúgbò omi. nínú òkun ńlá. tẹ́ẹ̀mọ̀ òkè nǹkan kan ò lè gbé ní kòmbi. òun ni wàá nu fani. òun náà tẹ̀ kò sí bó sí àràǹtà tó nínú jẹ́ èèyàn ó ní owó ó nímọ̀ ó lẹ́kọ̀ọ́ ó ní bíbí ó láṣẹ ó lè sọ̀rọ̀ tí bá ń sọ àwọn èèyàn dẹ̀ máa gbọ́ ó lè sọ̀rọ̀ tí bá ń sọ àwọn èèyàn dẹ̀ máa gbọ́. wọ́n máa jọ bá yà wọ́n máa jọkùn nítorí jọ. gbogbo tó bá tó láyé fáàní yóò tán. gbogbo ẹ̀ yóò tán. àfáàní kò sọ tìrí fáàní. òun náà ní tí ẹ bá bá àfáàní ẹlẹ́tọ̀ tó sùn kan ẹlẹ́tọ̀ ní kò lè mímọ́ kí ni èébú bẹ̀. sọ́wọ́n ló kọ́ kú ni. mi gbọ́. sọ́wọ́n ló kọ́ kú ni àbí kí ni èébú bẹ̀. kí ni bẹ níbi kẹ́yìn kú kọ́mọ ayọ̀ pé ó ti kú. àwọn tẹ́rẹ́ sí wa ò kú ni. Jésù kú. mo jẹ́ ìlọ́gẹ́ wọ́n náà gbé lọ sọ́mọ̀ ni. a sì ń retí ẹ̀. àwọn kan ní kò dé mọ́. àwa ní ń bọ̀. inú tó gbà pé Jésù ń bọ̀ lèmi wà. ó dá yá fi Jésù lẹ̀. òun láti ẹ̀jìyàn nú. ẹni tó jọ̀gá ogun wọn. Muhammadu ẹni tó jẹ́ ọ̀gá wọn Muhammadu ọkú. ikú àfà pé ó tóbi. Ọlọ́run á mú. ó ti kú báyìí. ìwọ náà kú. ẹni tó ti lọ yẹn òun ti gbọ́ ń bẹ̀ wọ́n tún ní kí wọ́n pààyàn lónìí pé yá ẹ lọ gbẹ̀mí ẹnìkan wá kò ní jẹ́ ti Gani Bello. tọ́ba ní wọ́n pààyàn lónìí ipò yá kò ní jẹ́ ti Alhaji wa Gani Bello. ẹ lọ gbẹ̀mí ẹnìkan wá. ẹ lọ pààyàn kan wá. oníjẹ́ Bello. tọ́ba lọ yá lónìí gbọ́ yá ẹ lọ gbẹ̀mí ẹnìkan wá kò ní jẹ́ ti Alhaji wa Bello. ó ti gbọ́ ń bẹ̀. ìwọ ló wà ń bẹ̀. àwọn tí bá ń bẹ̀ tí wọn ìwọ ló kú ń bẹ̀. mọ́mọ́ kú. kí wọ́n ní èébú ń bẹ̀ yẹn. Ọlọ́run mú okú yóò mú ọ náà kò tí yá ni. Kulubani alẹ́ afáàní. wáyé mú ọ̀rẹ́ bí wọ́n bí ká sórí ìdáná ìwádìí. ìrìn àjò ní. mọ̀rá ìlú ìsàn. ìrìn tó máa yẹn rìn. láyé. Dunia, láyé 60, 70, 80, 100. Sorry, àwọn kan padà ní 60. àwọn kan 70. àwọn tó bá tọ́lọ̀ ń bá ṣàánú yóò rẹ̀ síbi 80. 80 ni ìbá ti padà. 83, 84. Bambi. Bàbá tiẹ̀ sọ́tọ́ bẹ̀ kó tó kú. bàbá tiẹ̀ sọ́tọ́ bẹ̀ kó tó kú. ṣé wàá tó bẹ̀ kó tó kú. pẹ̀lú rẹ̀ lè tó bàgà. so olùkẹ́mi ẹ̀lẹ́gùn. ọ̀bá ẹ̀lẹ́gùn. mọ̀rá ìlú
mọ̀lá ìlú ìsàn àwọn ìrìn àjò ọmọ èèyàn nínú ẹ̀ mú bọ̀ nínú ẹ̀ntayé. nínú ẹ̀ntayé ó ń sọ ònùwánù dùnìyà àdírẹ́sì náà kọ sára ayé. àdírẹ́sì náà kọ sára ayé. fáánì ni títọ́ ni. lè dúnìyà marahilon ìrìn àjò táyé 60 ni. ìrìn àjò táyé 60 ni. 70 tó dúró lẹ̀ yìí. sánà tó jẹ́ ọdún. ẹni tán bá fún lésì. 80 100 gbẹ́yìn tó ṣíwájú 60 70 ni. ìjọ tí yẹn bá ti wọ 70 kó paranu ti. ìjọ ọjọ́ tí bá ti wọ 70 kó paranu ti. gbogbo ọjọ́ tí bá ti wọ 70 báyìí kó dẹ̀ paranu ti. mọ́mọ́ ta aláṣẹ ìbò isa alẹ́ yìí. ìtọ́ bá kúlẹ̀ lórí ni wọ́n fi bí ọ̀jìdé. Simi medaru. Madakaru mani jẹbẹ. Sọ ko 50. Sọ ko 50. Figure kan ló kù. Ẹ bá ń bí ṣé yóò wọ 60. Ẹ bá bí ẹ̀dá kú pẹ́sẹ́ yóò wọ 60. 60 náà ni wọ́n pe Marahilul Insan. 60 náà ni wọ́n pe Marahilul Insan. Ìrìn àjò ayé. Tọ́mọ èèyàn rìn. Àti 60 ni ó ti máa parí. Tó bá tún tayọ. Ọlọ́run yọ́nú. 70 tún. How many years were 70 and 60? 10 years. 10 years. Oh, why 70 yẹn ò lè tayọ. 70 yẹn ò lè tayọ. Tó bá tayọ. 80 ni. Bandiri nu. Ṣé gàdá ní Bello? Wọ́n padà ní 80. Sọ ọ̀pọ̀jọ́ 50. Ó tún yẹ dànkan rú. Ìwọ náà ló ń dẹbí rú. Máa ṣe lọ. Má wọrí. Ìwọ náà ló ń dẹbí rú, máa ṣe lọ. Ó kọ tírà rẹ tó ń kọ. Àwọn èèyàn ti mọ̀. Ó kọ tírà rẹ tó ń kọ, àwọn èèyàn ti mọ̀. Wọ́n á kà fún ọ. 60 70. Kullu mani alayha fani. Ntí bá ń bẹ lórí àtì yìí. Fani yóò gbẹ náà tán. Tí o bá ti lọ. Ẹ máa retí ẹ̀. Kí ni jẹ́ mọ̀ nígbẹ́kúdé? Gbẹ̀rẹ̀ kìíní kan. Níbo? Ẹni tó sin fún ọmọ kú. Ìwọ ló kú. Kullu mani alayha fani. Marahilul. Ìrìnàjò mẹ́yìn. Ayé nìyẹn. 60 70. Tó bá wá kú pẹ́rẹ́. Nínú barisahu. Alafu sinina. Thousands of years. Ló lónú lẹ́lẹ̀. Balance pa. Bó ṣe ṣe ní. Tó bá ń gbọ́ mẹ́gbẹ̀ẹ́ wọ̀. Wọ́n fẹ́ gbé wo ni. Wọ́n tún wá gbé láàdù fún ọ. Ànábì ní aláàdù. Lánà. Wàṣàkù. Lìgẹ́yìrìnà. Ànábì ní láàdù lánà. Àwa ni wọ́n ń gbé, àwa la máa ń gbé láàdù. Inú sórí tí wọ́n gbé sáré tán, wọ́n tún wá gbé kọ́rídọ̀ kan. Ibi kọ́rídọ̀ yẹn. Ibi tí ejò ó ti kọ́ lórí ibùmánu. Àṣà ìmọ̀gbẹ́. Gbẹ̀ntì ń dà nǹkan láyé. Ó ṣàgbákò. Gbogbo wọn tó ń dà nǹkan láyé ó ṣàgbákò. Ẹni tí àkọọ́lẹ̀ Ọlọ́run ò yọ nínú. Bára ẹ níbẹ̀ yẹn. Wọ́n gbé sínú ládù. Ó wà lo àlábù sí nínà ń bẹ̀. Ó ń bọ̀ jọ. Àlábù sí nínà ló ń lò ń bẹ̀. Thousands of years. Lórí ìdùbúlẹ̀ kan. Tí wàá fi ẹ̀gbẹ́ wọ̀.